sọ̀rọ̀. Ẹ̀lú gbogbo àwọn ọmọ Yorùbá. Akíwà àjọ enough is enough. Ọmọ tó jẹ́ ọmọ aládé. Ọmọ mọ́ntà wọn. Ọmọ bá ọ̀sán ọmọ ajá ti jẹ́ ẹrú. So àtúntò 300 years. Àǹfààní wà fún ọba yìí láti dádúró àwọn ọmọ Oòduà. Ẹ jẹ́ ká jọ ṣọwọ́ pọ̀ kí gbogbo wa ká lè dádúró. Ká kú ọ̀lọ́gbọ̀ ẹrú. Àdínà ríra wa. Nígbà ní ò lè máa kọ̀ntró wa. Ẹ jẹ́ kí gbogbo wa pawọ́ pọ̀. Ó dẹ̀ mọ̀ pé ìṣàlà Ọlọ́run máa ti gbogbo wa lẹ́yìn.